Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wà ṣe àmì ẹ̀mí Olúwa gbé Fílípì ìwẹ̀fà òdèrí mọ́. Yes or no? Ìṣe Apostoli chapter 8 verse 39. Mo kéde ẹ̀ níbi tí ọkàn ẹ̀ ga dé ní rere nínú ẹ̀mí. Kí òrùn oṣù yìí tó wọ̀, ẹ̀mí máa gbé ẹ débẹ̀ lórúkọ Jésù. Àmín. Mo kà láti ní ìwé Dáníẹ́lì orí kejì ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ ìkọkànlélógún rẹ̀. Daniel chapter 2 verse 20 to 21. Daniel sì dáhùn ó wípé olùbùkún ni orúkọ Ọlọ́run títí láé, nítorí tirẹ̀ ọgbọ́n àti agbára, ó sì ń yí ìgbà àti àkókò padà. Ó mú ọba kúrò, ó sì ń gbé ọba lékè, ó sì ń fi ọgbọ́n fún àwọn ọlọ́gbọ́n àti ìmọ̀ fún àwọn tí ó mọ òye. Kábíyèsí Ọlọ́run. Ẹsẹ̀ ìbéèrè mo kà yí, Daniel fi ìbùkún fún orúkọ Ọlọ́run nítorí positive change, ìyípadà rẹ̀ tí Ọlọ́run mú dé bá ayé Daniel, àwọn Hébérù mẹ́ta àti gbogbo amòye tó wà ní Bábélì nígbà náà. Ọba ló fẹ́ pa wọ́n, Aríókù lọ pa wọ́n dànù, ṣùgbọ́n Ọlọ́run dá sí nípasẹ̀ ìgbésẹ̀ Daniel. Inú ẹsẹ̀ Bíbélì yìí ni a ti ń kọ́ ẹ̀kọ́ tí he that sent me, Ọlọ́run Masokumo, ọlọ́wọ́ wa gbà ló ti fi Masokumo Word and Prayer Message lélẹ̀. Rán mi sí ẹ̀yin tó tún ní àǹfààní láti wá class, ẹ̀yin tẹ́ ẹ̀ sá ní class, ẹ̀yin tẹ́ ẹ wọ class bàbá yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ apparatus for positive change, ohun èlò fún ìyípadà rere. Series 6 ni eléyìí o. Case study wa níbi ni Bátíméù, ọkùnrin tó fọ́jú yẹn. A máa kọ́ ẹ̀kọ́ láti ara ẹ̀ nínú ìwé ìrìnrere Jésù tàtọwọ́ Luke kọ chapter 18 verse 39 to 40. Luke chapter 18 verse 39 to 40. Àwọn tí ń lọ níwájú ti bá wípé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun kígbe sí kunkun pé ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Jésù sì tètè dúró, ó ní kí á mú tọ̀ òun wá. Nígbà tí ó sì súnmọ́, ó bi kábíyèsí Ọlọ́run. Case study wa níbi Bátíméù afọ́jú, ó kàn béèrè nígbà tó gbọ́ gírí ẹsẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú gírí ẹsẹ̀ tó ń gbọ́ yìí? Wọ́n ní Jésù ti Násárẹ́tì ló ń kọjá lọ. Gẹ́gẹ́ bí ẹni tó ti ń retí pé ọjọ́ kan á dé tí positive change máa dé báwọn tó máa la ojú òun yìí. Ó pariwo, Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Òbítíbitì èrò tó ń tẹ̀lé Jésù àwọn kan ní pàdánù, ṣùgbọ́n ó kígbe sí kunkun jù bẹ́ẹ̀ lọ. Jésù dẹ̀ dá sí ọ̀rọ̀ ẹ̀, positive change dé báyé Bátíméù. Yes, kí lóhun tó tún kàn tó jẹ́ kan náà ẹ̀yàn apparatus nínú ohun èlò tó jẹ́ pé Ọlọ́run máa ń lò láti lè mú kí ìyípadà rere téèyàn ti ń retí tó ti ń wọ̀nà fún kó dé bá ayé ènìyàn. Òun náà ni pé àwé ìyanu, importunity. Importunity is divine to be constant and insistent demanding. Pé kéèyàn máa tẹnumọ́ ìbéèrè tó fẹ́, kó máa tẹnumọ́, kó máa sọ tí tó fi rí kíní yẹn gbà. Ó ní a pè ní àwé ìyanu, importunity. English ìṣàmì sọ pé a closed mouth will lead to a closed destiny. Nígbà tí ẹ̀wì aláwọ̀ ibi sọ pé ẹni bá dákẹ́ ti ara ẹ̀ abàdákẹ́. Ká ní Bátíméù tó jẹ́ case study yìí, ká ló dákẹ́ tí ò sọ̀rọ̀ rárá, àbí kò wá ṣe àwé ìyanu nígbà tí wọ́n tẹ̀lé pàdé mọ́jáde àwọn tá ń tẹ̀lé lẹ́yìn gan àti ìgbà kan wẹ̀ èwo fẹ́ máa disturb ẹ̀ pé kíní kan. Ojú Bátíméù kò ní là yes or no. Òun ni Yorùbá fi sọ pé bòmí mọ́ra kí n pa ẹ́ lórúkọ tí àìsàn àti àrùn jẹ́, tú mi síta kí n fi ọ́ sílẹ̀ lórúkọ tí àìsàn àti àrùn jẹ́ o. Series 6 nílẹ̀ yìí o. English ìṣàmì sọ pé problem discourse is half solved. Pé èèyàn láǹfààní àti sọ nípa ìṣòro tó ní díẹ̀, pé ogun ẹ̀ ti ṣẹ́ díẹ̀ nìyẹn. Nígbà tí mo kíyèsí pé bí ogun máa ń jà èèyàn, bí àìsàn bá ń ṣe ènìyàn, téèyàn bá ti dákẹ́ lórí ẹ̀, solution tó máa mú positive change, tó máa mú kí ìyípadà rẹ̀ kó dé báyé ènìyàn, ó máa padà ṣẹlẹ̀. Yes or no? Capital yes ni o. Mi ò gbà pé ajínrere Akin Adébáyọ̀ Mọ́láyọ̀, olórin ẹ̀mí yẹn, wọ́n sọ fún mi pé Major General in Nigeria mi ó wọnú ilé wa ni o. Lóní nígbà tán dira ọmú tó ní Ọlọ́run ti ń lò yín láti bless me for many years nípasẹ̀ iṣẹ́ náà ṣe orin yín. Ó ní kí ni problem yín? What is your problem? Àwọn dẹ̀ sọ fún pé ìlú òyìnbó yìí náà ni o. Ọlọ́run lu ọkùnrin yẹn gbà yẹn láti mú kí breakthrough kó wà fún alàgbà yìí láti bẹ̀ sí ń lọ lóyìnbó láti ìgbà yẹn lọ, torí pé ó dà pé ogun láti travel àti mọ́ ẹ̀ ó wà ṣáájú àsìkò yẹn o. Kábíyèsí Ọlọ́run téèyàn máa dákẹ́. Àwé ìyanu, importunity. English ìṣàmì sọ pé share your vision. A vision not share will most likely vanish. Ìrántí o ní share. English ìṣàmì náà lójú sọ̀rọ̀ mí bẹ́ẹ̀ pé there are people sent to finance your vision. The problem is they are here to locate you or you are here to locate them. Nígbà tó o bá share vision yẹn tó dákẹ́, àwé ìyanu ò sí, o pàpánu dé, o tiẹ̀ o bùtà rẹ̀ mọ́ra, n tó nílò tó fẹ́, o tiẹ̀ sọ. Àwọn kan wà tẹ́ pé wọ́n ní tí èmi nílò yẹn. Àìmọye inú ọgbà ẹlòmíì tán kó mọ́tò jọ sí ìṣẹ́ òwúlò fún wọn. Bọ́ọ̀sì tá à ń kígbe fún gbólóhà, bọ́ọ̀sì dà. Àwọn kan wà níbi kan pàtì táwọn nílò ẹ̀ tó yẹ pé nígbà tán máa ní Ọlọ́run ní kéèyàn sọ létí wọn pé mínísírì rẹ fi ṣe ẹjẹ́ ìrìnà ẹ̀ fún wọn á dẹ̀ gbé sórí ẹ̀. So báwo lẹni tí Ọlọ́run fẹ́ lò gẹ́gẹ́ bí vision helper, destiny helper, olùrànlọ́wọ́ àyànmọ́ ìran ẹ̀, báwo ló ṣe máa dá sí ọ̀rọ̀ mi ọ̀rọ̀ ẹ nígbà tí ò bá gbọ́ tó kíkọ́ ẹ̀ tó dákẹ́? Òun ló fi jẹ́ pé àwé ìyanu, importunity. Kí n tó kú omi yẹn, àkíyèsí kankan wà ní o. When one is sharing his or vision, èèyàn láti kíyèsí ara kó má jẹ níwájú àwọn adìran, àwọn aparan, àwọn afi ìbéèrè ẹni sínú ìdè.
ó wà nù Bible bó tu láti kọ́ ṣe ó ń bẹ ní sísìn bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ó wà bẹ́ẹ̀ nu ayé mi náà. Àwọn ẹ̀gbọ́n Joseph di apàrán adìran nítorí pé wọ́n gbọ́ ìran nípa ti àbúrò ṣe pé Joseph. Ìwé aláwọ̀ yìí sọ pé ẹnu nìfàwà o ṣé mo lè gbàgbé ṣá mò ń ṣe MC ẹ̀bùn Ọlọ́run rẹ̀ ọ̀fẹ́ yé mi níjọ́ kan nínú ìjọ Ọlọ́run kan kí ló ṣẹlẹ̀ mo kọrin kan débi kan pé pound sterling owó dọ́là ẹnìkan dẹ̀ wà mẹ́ tó ti òkè kún wá Amẹ́ríkà obìnrin ó dẹ̀ fún mi ní a note of pound sterling ní ọdún tí mo sọ yìí. ẹnu nìfàwà agbára wà nínú ẹnu o. Ìwé aláwọ̀ yìí sọ pé ara èèyàn lórí wà Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá ra ní lọ́wọ́ àwa náà ló máa rán sí wa èèyàn ló máa rán síyàn ìran English ìṣàmísọ̀tì ó ní all human beings are the same. It is for lack of feed that separate us into classes. Bí mo ṣe ń parí mẹ́sẹ̀gì sírísìsì yìí jẹ́ kí Ọlọ́run lò ẹ́ láti jẹ́ blesser fún àwọn kan tó yẹ pé àwí ìyanu wọn ti dé tí ẹ importunity wọn ti dé tí ẹ ti mọ̀ ó dẹ̀ wà ní kápá jẹ́ kí Ọlọ́run lò ẹ́ láti dá sí wọn láti bá èèyàn pàdé. Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá láti jẹ́ kí Ọlọ́run lò ẹ́ láti jẹ́ ìdáhùn sí igbe wọn torí pé ìwọ náà máa jẹ́ ẹni tó yẹ pé àwọn kan ní Ọlọ́run máa lò fún láti dáhùn sí àwí ìyanu sí importunity sí igbe tiẹ̀ náà sí ìbéèrè tiẹ̀ náà bó ṣe wà nìyẹn. Jẹ́ kí Ọlọ́run wá lò ẹ́ láti jẹ́ blesser fún wa financially materially. Galatia 6 Paul apostoli ó ṣàlàyé ó ní bọ́lá máa ń lò wá láti pèsè fún ẹni pàtì ẹ̀mí ohun tí ṣe tẹ̀mí kì í ṣe tó burú láti pèsè ohun tí ṣe ti ara tó wúlò fún wa náà fún wa as the spirit lead. Jẹ́ kí Ọlọ́run lò ẹ́ láti jẹ́ blesser fún wa torí pé Ọlọ́run máa padà lo àwọn kan fún ìwọ náà. Ìwé òwe 21:13 ó lẹ́ni tí ó di etí ẹ̀ sí gbé olùpọ́njú òun pẹ̀lú akéṣùgbọ́n kì yóò gbọ́ gbogbo èèyàn ló nílò ìrànlọ́wọ́. Àwí ìyanu ní sírísìsì lẹ́yìn ó tún lè fà á kí positive change èyí padà rẹ kó dé bá ayé nìyẹn. Jẹ́ lọ parí mẹ́sẹ̀jì báyìí. Ìwé aláwọ̀ yìí sọ pé fọ́nrán òwú kan tí ọmọdé ta lórí gìrókò ọlá àgbà ni o. Where I am today where we are today èmi ministry mi ẹbí mi ìrànlọ́wọ́ ẹ̀yin ni àwọn kan ní àwọn kan tọ́lọ́run ti lòdì jẹ́ ká débi tàdé iná rẹ̀ ni tí ò bá sí wọn náà ni Ọlọ́run kò ní sọ̀kalẹ̀ wá. Ṣé mo lè gbàgbé wọn ṣá I can never forget that. Ṣé n dárúkọ wọn díẹ̀ Mr. ìkan ló jẹ́ nínú wọn àti Mrs. mo mọ̀ ẹ́ ó dẹ̀ mọ́ra ẹ̀ o. Jẹ́ ìfilẹ̀ bẹ́ẹ̀ o kọ́ gbàgbé o series 6 rẹ o ẹ kú o jùlọ fún series 7 apparatus for positive change ohun èlò fún ìyípadà rẹ. Táàyè bá wà ẹ ṣe àmì níwájú ẹni tó yẹ kó o ti sọ̀rọ̀ kí positive change èyí tó ń retí àyípadà rí tó ń retí kó lè dé mo kéde ẹ̀ lórúkọ Jésù ò ní yáde o. ìkejì níwájú àwọn apá ìran àwọn adé ìran àwọn agbọ́ nípa ìbéèrè ẹni fogun jẹ ẹni tó ń béèrè fogun já ìran ènìyàn mo kéde ẹ̀ he that sent me Ọlọ́run máa sọ pé mọ́ àyà ẹ̀ lòdì lórúkọ Jésù àmín. Finally Bátíméù kò sì béèrè níwájú Jésù yes or no capital yes ni o ò ní sì béèrè ò ní sì àdúrà gbà lórúkọ Jésù àmín. Bí Ọlọ́run bá bùkún fún yín nípa mẹ́sẹ̀gì yìí ẹ jẹ́ bùkún fún ẹlòmíràn ẹ share ẹ sọ fún ẹlòmíràn nípa ẹ lọ sí Masokumo TV lórí YouTube ẹ subscribe mẹ́sẹ̀gì wa kún bẹ́ẹ̀ God bless you sir God bless you. Apart from yẹn iṣẹ́ Apostle 6:4 ọ̀rọ̀ àti àdúrà kò lè ṣe tí wọ́n ti kò lè ṣe tí yín ti kò lè ṣe tí wá ti inú ẹ̀ náà wà ní kó ń bẹ́ o àdẹ̀rẹ̀ gbé ẹ̀pẹ́ wà ń bẹ̀. Ìfilọ̀ pàtàkì rẹ o October 3rd Sátidé àkọ́kọ́ tá à ń wò lọ́nà kan yìí aago 7 láàárọ̀ ministers conference máa bẹ̀rẹ̀ lágbára ní main campus ní 10B Masokumo mainland estate phase 2 Ògìjò ní ìpínlẹ̀ Ògùn nígbà tó máa wọnú graduation aago 10 ìgbà ló ń kọ́ nígbà tí lóun ohun tá à ń fọ̀sẹ̀ kan ṣe fún Germany ṣe nítorí bó ṣe rí ní ọdún yìí aago 10 a máa bẹ̀rẹ̀ tó 7 conference báwo nínú mi máa ṣe tó nígbà tí n bá rí ẹ̀yin ọmọ kíláàsì yìí tí ẹ dìde láti ṣùgbà mi láti jọ ìyìn Ọlọ́run fún tó tún ṣe ní ọdún yìí. God bless you sir God bless you ma I look forward to seeing you. BA Ọlọ́run tọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masokumo láti orí òkè Masokumo Ògìjò tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjò bákan náà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò yí padà o 0805 605 5062 tàbí 0803 274 6913. Jésù Ọlọ́run Masokumo àyè ló wà.